mo Sèyìn o tí orí mọ́ ní òun náà ni mo yá ìyá o mo bá mọ̀ ní mẹ́yọ̀ ìyá o mo Sèyìn-Seyìn torí kẹ́hìn torí kọ́ bá Sèyìn-Seyìn àdánù kẹ́lẹ́bẹ̀ ó pọ̀ ju èrè ohunkóhun kọjọ́ padà sí àrọ́wà tààràtà lé àsopọ̀nà rẹ o wọ ọmọ Ọlọ́run wọ́n kan ti di àtúnbí wọ́n kan ti rà padà wọ́n kan nínú rà padà lọ́ọ́lọ́ọ́lọ́ba ṣùgbọ́n kí àdánwò ayé ọ̀tànjẹ ayé ọrọ̀ ayé àti kété ohun mèremère ayé fẹjú ìmọ̀ wíkọ̀ yámú mi kọ́ bá Sèyìn-Seyìn òun làkórí ìkìlọ̀ tòní kọ́ bá Sèyìn-Seyìn kí èèwọ̀n ká ṣẹlẹ̀ ní pàtàkì ìwọ kan ti dán ní ògbàlà ìwọ kan ti rà padà ìwọ kan ti tún bí ìwọ kan jẹ́ pé nípasẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run wọlé ẹ̀mí ọmọkàn rẹ balẹ̀ nínú Kristi Jésù kọ́ bá Sèyìn-Seyìn kí ti irú àǹfààní bẹ́ẹ̀ ni là fọ́ ọ̀run tí wọ́n rí ọ̀rá ìrìkẹ́ nínú Jésù ní pé wẹ̀yà gbé nínú ìbàlẹ̀ ọkàn ààbò Ọlọ́run ajá fi yí ọ ká Ọlọ́run fún ara rẹ̀ á ṣe àbáàpọ̀ àdarí rẹ̀ àtọ́ àpèsè akó kété àìní rẹ̀ ṣùgbọ́n kọ́ bá Sèyìn-Seyìn àdánù ẹlẹ́bẹ̀ o wí àwú ẹgbọ́ o wí àwí ẹ̀sọ́ ni wí hàn ọ́ ní kété ògbà kẹ pásítọ̀ bá ti ké sí ọ bá ti pásítọ̀ fẹ́ rí ọba àná wọ́n gan wọ́n ti mọ kẹ pásítọ̀ fẹ́ wí wọ́n mọ kò í ṣe kẹ́ẹ̀mí inú Ọlọ́run dùn kò ránṣẹ́ Ọlọ́run dè yóò díjú rẹ̀ sí ẹ̀mí òun náà lọ́dẹ̀ abápàdé bá lórí ẹ̀rọ wa wí mo Sèyìn-Seyìn mo pè yín dàlẹ́ jẹ́ bá wọn dàbí ti Rámórìn nínú Bíbélì wọ́n pè yín dà ọ́ torí ó òkìkí ipò ọlá àti ayẹyẹ àti ṣekán rí mi àti kété ohun ọ̀dárayá ayé onímọ̀ Sèyìn-Seyìn wọ́n àmọ́ òdìkọ̀ mú Sèyìn-Seyìn di àkọ́kọ́ òun náà ní pé kọ́ bá Sèyìn-Seyìn kété àkọsílẹ̀ rere kan ti kọ nípa rẹ kété ohun ayẹyẹ kan ti kọ orúkọ rẹ mọ́ wí ìjọba bá lọ máyé rẹ kí Jésù ìjọba bá lọ ṣèrùbọmi kọ́ ìjọba bá lọ gba ẹ̀mí mímọ́ ìjọba bá lọ lọ́run ṣe inú ayé rẹ ìjọba bá lọ dúkòríta kan kò ṣèpinnu kan mọ́ra rẹ jì kan kọ́ sí òdodo sínú orúkọ sínú àkáǹtì rẹ lọ́run kọ́ bá Sèyìn-Seyìn ìrẹsà gbòdògbò kan nǹkan mú pa yín rẹ lọ́run òbí dọ́stà adágún mú pa kété àkọsílẹ̀ rẹ parẹ́ ẹ̀kíní lè yí ni kọ́ bá Sèyìn-Seyìn lẹ́lẹ́rẹ̀ kejì èrèdí kan yẹ kó mú Sèyìn ẹlẹ́ẹ̀kejì nínú èrèdí ni òun ni pé kété òdodo rẹ kété ìwà kò jẹ́ pé ẹ̀rọ àyàn mú dá ọmọ ìwà òdodo rẹ kété rẹ̀ pátá àfagilẹ̀ èrèdí kẹta kẹ́ẹ̀yẹ kó mú Sèyìn-Seyìn torí pé ọdẹ bá ti Sèyìn àdọ̀ní ṣá akàndọ̀ní kan ṣá ó jẹ́ pé kọ́ bá ẹ lọ gan gbé ayé rẹ̀ gan èlùtùmọ̀ gbé ohun kankan lówájú Ọlọ́run àbí lówájú ọ̀nìyàn kọ́ bá kàn ń gbàdúrà gan kẹ́ ẹ lárúgbó orúkọ Jésù ènìyàn ẹ̀mí èṣù ẹ̀mí òkùnkùn kété yímú ìyàsí àkọyá ẹ̀rá òde rẹ̀ torí pé ó ti Sèyìn-Seyìn kọ́ bá Sèyìn-Seyìn ìyẹn agbára òkùnkùn kẹ́yọ̀ súnmọ́ tẹ́lẹ̀ kété rán ní ìyá jù wá sínú ayé rẹ̀ nígbà kan bá ti dọ́ni ṣá ohun múrin ni pé kẹ́ẹ̀yẹ kó mú Sèyìn-Seyìn ní pé kété rákọ̀ ti má orúkọ Jésù kó ti mú tú sílẹ̀ kó ti mú wàásù ọ̀rọ̀ Ọlọ́run sí kan ti dọ́ni ògbàlà kété rà lùgbà kan gba òtúsílẹ̀ ran kan gba òdáǹdè ran omi ní èfù bàjẹ́ kọ́ bá ìyá Sèyìn-Seyìn bá wọ́n padà sóko ran
èṣù gan náà á rí i pé wọ́n ti dán ní alẹ̀, ajákun dìde ọjà, àyà gbẹ̀san lọ́ra rẹ̀, àyà dá ọ lóró, àyà jẹ ọ́ lé òyà. Mo Sèyìn-Seyìn o, torí kó o bá Sèyìn-Seyìn àgbẹ̀san lọ́ra rẹ̀. Kẹ́ ọ̀ra òdí kẹ́yẹ kó mú Sèyìn-Seyìn, òun náà ni pé ọní bá Sèyìn-Seyìn léyìn òreyìn sí kọ́ á padà pọ̀ ká lẹ́rùn, á ké àbámọ̀ kẹ́yìn pé lábámọ̀ kí o bá ti mọ̀ ní àwọn òṣèbá òní ìpele àbámọ̀. Wẹ́ẹ́ akọrin àbámọ̀ o, wẹ́ẹ́ asúfe àbámọ̀. Kó o bá Sèyìn-Seyìn ọdẹ alárìṣòdodo ọ̀nì. Ẹráyé gan kan nínú ẹ̀ṣẹ̀ rán síbẹ̀ kan mọ̀ ọ́ tẹ́lẹ̀. Àwọn ọkùnrin ni àyè láríyèlé, àyè alárìṣòdodo lọ ẹ̀yà. Àdé asọ́ lójú rẹ bá ayé rẹ tẹ́lẹ̀ ni. Báwọn ní èèyàn ní ṣe nínú bí ní sí ọ. Ayé rẹ tẹ́lẹ̀ ni wọ́n mọ̀ sùn ọ̀yẹ́ ayé kan padà sí ẹ̀sìn àárọ̀. Kọ́ mọ̀ bá gùn tìjú ni mo Sèyìn-Seyìn. Kó o bá dé Sèyìn-Seyìn sí kọ́ wà á pàdánù èrè ètò iṣẹ́ rere bó ti ṣe, mo wàásù ni, mo gbàdúrà ni, mo bẹ ní òní, mo mú ikú nílé ètò èrè rẹ̀ pátá ní ajákun dànù. Yàtọ̀ Sèyìn sí kọ́ wàjákun yá gbẹgba ẹgbà rẹ̀ gbọ́ràn, ẹgbà ọṣẹ́ òbí àtẹ̀ṣẹ̀ ọba ti dá ètò rẹ̀ lóya rẹ̀ àṣeyà jẹ́ ọ́. Mo Sèyìn-Seyìn o, torí pé kó o bá Sèyìn-Seyìn yọ̀gàn kò yọnu ìjọba Ọlọ́run kan Ọlọ́run dá ọ lé ọ, àbí kó yàn ọ́ súpò ní gẹ́gẹ́ bí adarí ìjọ náà nílẹ̀ ti yan àrọ́pò síbì kan. Kó o bá yìí Sèyìn-Seyìn Ọlọ́run pàdánù kú, á kàn ra mú àrọ́pò ní àyà mú dípò rẹ̀, mọ́jọ́ mọ́ ọdún kọ́ta mọ́jọ́ mú dípò rẹ̀. Mo Sèyìn-Seyìn mo Sèyìn-Seyìn mo pè yín dà, torí kó lódò bá pè yín dà gbèdì wí kété iṣẹ́ rẹ̀ tẹ́lẹ̀ àwọn ajákun gbàgbé. Ọjọ́ lórúkọ mi ọmọ àbálábí tán àbọ̀ ọ̀rọ̀.